kadara wero to be nwaju mi la ro si to ni fangard mo loruko re nje o wero in nigeria tribune na waju mi lo ro to ola me kan yo ka ta fa ka be si mo mu awon akole to so do sanu awon wero to ko le jeji la ro si to ni je je mo pe lori oro igbarade fun eto dibo 2023 to je wi pe ro keke re bayi to ti be si mi lu ja ah awon apa ariwa orilede wa nigeria ta mo si ni the northern pelu awon eniyan apa gusu ti won be labe abrada egbe oselu people's democratic party ta mo si pdp won je ka wo di mi mo pe se ikun loloko ni abi takute awon ojo mo eni to takangbon lati le dije du ipo are eni ti won fa kale lapa abi ti won ti fa kale fun ipo are ninu awon mejeji won ti jo tese bo sokoto kan na o pe ah awon lo tosi awon lo tosi bukata olorun o ninu akori iroyin tun won de lowuro tun ni iyen ninu wero in Nigeria tribune. Hey, daruko awon latileyin, awon to satileyin fa won ni wa janduku lorilede yi tan so be ajulo ni lo so be fun are Muhammadu Buhari lati se kini lati le fopin si wa jagidijagan orilede Nigeria to on to jo ni jagun mu epepa lo jo ko se leri ari mo na ku bayi na lo jo mi alaba bo se wa lodo ti e be na lo wa bi nibi ti won tin je ko di mo pe okan pataki lara won lenu loro jijo lo dumori lo lede wa Nigeria alagba kuka eme kuka o lo so fun are Muhammadu Buhari pe wo ah ah oro to ba dani loju ki kose lete be ba le bo leru te mo nkan kan nipa oro awon awon to je wi pe won je boko haram awon tin palu lekun tin da e te pe e te uruko won gbogbo mo lede Nigeria gbogbo awon to je e te uruko won jade awon te ti mo ta siri ti tu ti oke te ji gboro mo lowo bi gege bi alati leyin awon boko haram awon mo lede Nigeria fe mo won bukata olorun o ninu akori iroyin to jade lowuro toni ijo je mo bi pe latare alekun owo ori lowo je owo oja itijoba apapo atawon ipinle kan le tojo se fa kaja re adamawa ipinle kaduna ipinle plateti won ti se tan o lati darapo mo ajo to n gbowo wole sapo ijoba apapo ye FRLS lati se kini se lati jo owo sokoto kan na pelu ipinle Rivers ati ipinle Eko gege bo se wa nu we royin laaro ti tobi o ara emi kan ni kata olorun gege mo pe won je ko di mo pe awon ajo asu pelu ijoba apapo orilede wa Nigeria won jo wa ninu fa kaja lati le ri bi pe won depo oro yen se lodi to tun kan le fun gbogbon lati akata awon ajo asu yi o ah o be nu we royin laaro bukata olorun o ninu akori royin to jade lowuro toni latari royin to mu ai azub yen awon osise ile eko ga gbogbo ni se won so di mimo won leyin adehun to wa lara won atijoba papata jo asu oni o owo mu to yan da yen bilionu mokan di logun naira ni o leyin osu meta o mati ro mi awon re je awon ro mi lawo awon ajo nage won soro kan laaro ti tuni ah o mu mi wara ro die o nibi tan ti je ko di mimo pelu aroko nla nigba ti won je ko di mimo se ri awon oro nipa eleyameya ni pataki julo awon eya to dabi eni wi pe won duro tan ti won so pe se je ka jorin lototo won je ko di mimo pe won paroko pe orilede Nigeria o le walaye walaye mo orilede Nigeria o le da duro mo ni ajo nage lo nse be lalaye laaro tuni bukata olorun o ninu akori iroyin to jade lowuro tuni ejo je mo pe lana ode yi eyan meta toto ye lo gbe kuru je lowo ebora nigba to je pe eyan merin ototo lo to pe ye o ni farapa latari kini se latari isele yen ina to lagbara julo to jabo sile just kan ni ipinle Eko ah mo lagbara ko lo mo sanu ko mo dabu ashewa awon gbagbo won ni pe aki to bara ni gbe ka ma to bara ni soro ka ma to bara ni ka ma to le gbara ni lamoran je je mo pe awon ajo Nigeria Medical Association awon ni mo be si paro wa laaro ti tuni o sawon o awon dokita abele pe ejo e gbagbe npa oro ayin ese lodi e koju ti joba e ja jo di alaafia mu e ja di opo isokan mu gege bi on ti awon ajo Nigeria Medical Association tan so fun awon ajo dokita abele yen president doctors pe to e je ka laafia ojoba eyin won nu e dariji joba jo bukata olorun o ninu akori iroyin to won de lowuro to ni ajo to ri seto dibo lorilede Nigeria won ni ah beto oro abo ti se ge ni ipinle Anambra won ni ah o ma ko awon lominu
nínú wọ́n ló mọ̀ wà láàárọ̀ tìtò ní oníbi tán ti ń jẹ́ kó ní mímọ̀ wípé iṣẹ́ rí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lágbàláyé wọ́n jẹ́ kó ní mímọ̀ kó mọ̀ ti yẹn ní lábẹ́ àmúradà ẹgbẹ́ ìṣọ̀kan àgbáńláyé United Nations níbi tí wọ́n ti ń ṣe lẹ́lẹ̀ pé iṣẹ́ rí owó tí wọ́n ní pé káwọn orílẹ̀-èdè tọ́rọ̀ kàn kí wọ́n máa yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó ètò ìṣúná fún ti ètò ẹ̀kọ́ lọ́dọọdún wọ́n jẹ́ kó ní mímọ̀ pé láàrin ọdún mẹ́fà fún odidi ọdún mẹ́fà ó dàbí ẹni pé owó tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n yà sọ́tọ̀ fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí owó ètò ìṣúná láti ná lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn ló kéré sí iye tí wọ́n jọ ṣe ládẹhùn pé ó yẹ kẹ́ ẹ lè mọ́ fi iye owó báyìí lẹ̀ lára owó tẹ bá rí ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ fún ọdún mẹ́fà láti ọdún mẹ́fà sẹ́yìn. Bùkátà ọlọ́run o nínú àkórí ìròyìn tó jáde lówùúrọ̀ tó ni iléeṣẹ́ yẹn ọ́fíìsì yẹn ẹ̀ṣọ́ àjọ tó ń rí ṣètò àbójú pópó ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìjọ dss ìyẹnjo ìgbépo house yẹn ilé rẹ̀ tó wà nínú nìyẹn wọn ni kódà èèyàn méjì ló tún gbẹ òkùrùjẹ lọ́wọ́ ẹ̀ bọ̀rọ̀ látàrí kí ni sẹ́ àwọn oníwà jàǹdùkú yìí bó ṣe kọlu àwọn agbègbè yìí. Ó mọ̀ lágbára o kọ́lọ́run kó mọ̀ ṣàánú wa ni o lórí ọ̀rọ̀ ètò ìgbáradì lórí ìgbésẹ̀ ìgbáradì fún ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2023 bákan náà ń jẹ́jẹ́ mọ̀ wípé àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àwọn mẹ́jọ bàjẹ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan àti àwọn èèyàn ṣàkóṣàǹkó láwùjọ wọn ń wòye wípé kí ló wá dé ọ̀rẹ́ wo gan ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti People's Democratic Party tí wọ́n jọ ń ṣe tó fi jẹ́ wípé àwọn ìṣẹ̀dá kan tá àti ẹ̀fura sí wọ́n wá jọ ń kọ́ ọmọ lùbọ́ pọ̀ wọ́n ní pé ọ̀rọ̀ yìí mọ̀ gba ìfurasí o wọ́n wá lo àpẹẹrẹ gómìnà ti ìpínlẹ̀ èkó alàgbà olúṣọlá sanwóolu ó wò ó pé kí ni ìbádọ́rẹ̀pọ̀ tó ń bẹ láàrin ẹ̀wọ̀n àti gómìnà ìpínlẹ̀ rivers alàgbà wike ní pàtàkì lọ lórí ọ̀rọ̀ faluwa delta wọn ni ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Bùkátà ọlọ́run o nínú àkórí ìròyìn ìtúmọ̀dé lówùúrọ̀ tó ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ o wọ́n lórí ọ̀rọ̀ bíbá ọmọ iléèwé yẹn fúnfún olóúnjẹ fún náà ṣetán o láti ṣe àgbékalẹ̀ ọ̀nà ọ̀tún mìíràn láti fi kojú rẹ̀. Nínú wọ́n rìn lọ́mọ tó wà láàárọ̀ ti tòní wípé àmọ̀ tó ti dé oṣù ẹ́mbà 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 tí ìrìnàjò ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹ̀síwájú ọdún ń ṣe bẹ́ẹ̀ ó ń tẹnu gbogbo lọ lọ́dún 2021 jẹ́jẹ́ mọ̀ pé láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní àwọn oṣù tó kù iṣẹ́ oṣù tí kó ọ̀pọ̀lọpọ̀ nípa pamẹ́ra tí ọ̀pọ̀lọpọ̀ ọkàn mi jolojolo tí mú ìpàyà dé bá ọkàn ẹlòmíì àwọn àjọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n jẹ́ kó di mímọ̀ pé tó àwọn ti ṣetán o àwọn tó ti gbọ̀nà ara yọ báyìí láti dúró déédéé ní gbogbo òpópónà lórílẹ̀-èdè Nàìjíríà lórí lílo àti bíbọ̀ láti lè dẹ́kun ìjínigbé ìpanilọ́nà àìtọ́ àti ètò ààbò tó péye kí wọ́n pèsè rẹ̀ lórí ẹ̀mí àti dúkìá aráàlú ní pópó ẹ wò ó àáka ìròyìn fún yín láàárọ̀ yìí. Bùkátà ọlọ́run o ẹjọ́ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ wípé ẹ fira hàn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́nu iṣẹ́ yín àti láti pèsè iṣẹ́ tó lọ́rẹ̀ fún gbogbo àwọn oníbàárà yín àmúlẹ̀-èdè Nàìjíríà nígbà tó bẹ́ẹ̀ níbi àpéjọpọ̀ ìpàdé gbogbogbò ọlọ́dọọdún tí ẹlẹ́kẹtàdínlógójì inú rẹ̀ lè tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ lówùúrọ̀ tòní. Nínú wọ́n rìn ló máa tún wà láàárọ̀ tòní onígbà táwọn àgbà ti jẹ́ kó dímọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí sí ọjọ́ gbogbo ní tó lè. Ọjọ́ kan tó ní un. Jẹ́jẹ́ mọ̀ pé àwọn àjọ NDLEA wọ́n jẹ́ kó dímọ̀ pé wọ́n mọ̀ ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ o wọ́n ṣe gbogbo méje ohun yàrá mẹ́fà látàrí bí ọwọ́ wọn ṣe tẹ ayédèrú sójà kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró lọ́wọ́ ìyẹn tí ìjọba ò fowọ́ sí bẹ́ẹ̀ pẹ̀lú irin iṣẹ́ atm ni o sim card lọ́lọ́kan òjọ̀ kan tí wọ́n sì fura pé ọ̀daràn pàtàkì ohun agbésùnmọ̀mí ni eléyìí ṣé o ayédèrú sójà. Bùkátà ọlọ́run o kó tó di pé adé òkè lọ́run jẹ́ tarẹ́ mu àkòrí ìròyìn yìí ẹ wò ó ní ìpínlẹ̀ Ògùn ni o àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àní lórí àwọn ilé ẹ̀kọ́ tó ti dẹgẹrẹ mìtì yé inú fo àyàfo lọ̀pọ̀lọpọ̀ wọn wà kí ló fà á gbogbo ẹ̀ pátá òun lákàtì ti gbọ̀nyìn lówùúrọ̀ tòní. DJ
ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin to ba fe mo bo se un lo wa gbo jinle inu iwe iroyin ni tungba fm 100.9 36 ijinle inu iwe iroyin iroyin gakejado agbaye o wa gbo jinle inu iwe iroyin iroyin afẹ moju mo to gbona la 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 36 ijinle inu iwe iroyin latenu awon atokun to danjo 36 ijinle inu iwe iroyin ara le ro ona e wa gbo 36 ijinle inu iwe iroyin latenu awon atokun to danjo 36 ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin lo gori afefe 36 ijinle inu iwe iroyin edo kiyede lori sirisi 36 ijinle inu iwe iroyin awa la ni ijinle olorun lo fi ran wa 36 ijinle inu iwe iroyin tungba fm 100.9 o 36 ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin to ba fe mo bo se un lo wa gbo jinle inu iwe iroyin ni tungba fm 100.9 36 ijinle inu iwe iroyin iroyin gakejado agbaye o wa gbo jinle inu iwe iroyin iroyin afẹ moju mo to gbona la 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 36 ijinle inu iwe iroyin latenu awon atokun to danjo 36 ijinle inu iwe iroyin ara le ro ona e wa gbo 36 ijinle inu iwe iroyin latenu awon atokun to danjo 36 ijinle inu iwe iroyin ijinle inu iwe iroyin lo gori afefe 36 ijinle inu iwe iroyin edo kiyede lori sirisi 36 ijinle inu iwe iroyin awa la ni ijinle olorun lo fi ran wa 36 ijinle inu iwe iroyin tungba fm 100.9 o 36 ijinle inu iwe iroyin ijinle numero lati kan ni tungba 100.9 fm efisi ni tiwa o se be o te si waju to ola mi kan ni bukata olorun o ya to bodo paru otutu mo o emi n bere do lati nu weroyin fanka ti n be ni waju mi laaro titun ni ni oju iwe karun gege bo se wa ni waju mi o awon agbajogun ni lakai mo agbajogun do so won ni ati gbade yan ka ati adewale won ni ko se ni ade oto si sugbon ni ti ifa ba mu gangan ni ijoba o jeje mo pe latari igbaradi fun eto dibo ti o wa ni odun 2023 awon omo egbe osele People's Democratic Party awon lamilaka awon iseda awon sankusanku ti won je agbagba mejo baje ko seda na ti o lati bo sori apeo ninu egbe osilu ohun iyen People's Democratic Party ta mi PDP bi won se ngbianju lati sa ipa pe won mu oko dani ti won roko yi sodo won ni apa ariwa orilede wa Nigeria be na ni awon eniyan ni apa gusu orilede Nigeria lawon na tun shi laka ile o bi pe e mo yin awon mebo o jeje mo bi pe won je ko di mimo bi pe ko si ilu to wa ti kini lori gege ba ti se mo best re ko silu ti olofin o bi won se nse ni odo ti won o yato ti una egbe oselu mi egbe oselu People's Democratic Party won ti je ko di mo pe ninu ofin ati ilana ohun ote ti won gunle ni bikibi ti won ba ti ni alaga gogogo fun egbe oselu awon eni to je ani akoko tin le waju fun egbe oselu kan egbe oselu awon bi pe ibomi ni won gba lo lati lo re fa oludije dipo are sile sugbon lowo yi o dabi eni bi pe iwa o kanju ade e o fe jeyo lapa abi kan o nitori pe o dabi pe o gbo anfani to nbe ninu egbe ko rosemu si apa abi kan ni oju iwoye ti awon olugbe be o ninu oro to nbe ninu iweroyin laaro titun ni won se lalaye bi pe awon agbagba mejo baje kokan ni apa ariwa orilede wa Nigeria won duro tan wi pe awon lo tosi bẹẹ táwọn ti apá gúúsù náà ń sọ pé àwọn ló yẹ o gẹgẹ bí ohun tó ń bẹnu ìwé ìròyìn tí ó sì jẹ pé ẹni tí ó jẹ gẹgẹ bí ọkan pàtàkì lára àwọn alẹnu lọrọ tí ṣe gómìnà kan gómìnà ifeanyi mo ń sọrọ nípa gómìnà ifeanyi ugwuayi tó ń ṣe lálàyé nínú ìpàdé pàtàkì tí wọn ṣe kọjá wọn ṣe lálàyé wọn sì ti fi ìdí rẹ múlẹ pé tó alága gbogbogbò fún ẹgbẹ òṣèlú People's Democratic Party apá àríwá tí ṣe òkè ọya lọhùn ibẹ̀ ló fìdí sí ni kádàrá ti gbé ṣe wọn lóore o torí náà nkọ wípé apá gúúsù ló yẹ kí wọn ti yọ̀ǹda ẹni tí ó fi gbagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì ní ipò ààrẹ ṣùgbọ́n tó dàbẹ́ ni pé àwọn ènìyàn apá àríwá wọn dúró tán wípé àwọn gangan ló tún tọ́ sí káwọn tún fa olùdíje dipò ààrẹ sílẹ̀
ninu egbe oselu People's Democratic Party won wa nwoye awon ni awon ojogbon ni lakai wa gbagbondu so ipe ah eyin na ni alaga gogogo eyin lo jamo lowo oludije di oludije di ipo ninu egbe oselu People's Democratic Party bakan na e ton fa mora yin ni apa ariwa ina ah ah ki le nfi yan ki le nfi wa pe gan na oro yi wa di ju ata yan yan ton fa mora won lowo o be mo je pe awon lenu loro kokan won wa koju si awon agbe awon gomina ni abe amrada egbe oselu People's Democratic Party ipe to ipe asise nbe ninu igbese ti won gbe lori bi won se fe ma fi aye ti o to sile fun awon kan lori bi won se nso pe to awon eniyan bayi lokan lati dije du ipo are tabi di ipo alaga ninu egbe oselu ohun tori na nko ti won ya di daju pe won wa woroko lati bi se ada lori oro na ni o nitori bi awon eniyan apa ariwa orilede wa Nigeria ti won duro tan ipe awon la won to si lati je lati di ipo alagba gbogbo ngbemu to si jamo won lowo ti won si tun wa nta kan gbon bakan na ti won tun duro pese awon na lo tun to si lati di lati le fa oludije dupo are sile awon eni apa gusun je ko di mo pe ko bo si it's on jo ko da eni ti o baba san go mi sore inu kan ni oni nitori pe ogun oni lai lai gbo mo ba ko ni rin meni ti o gbo mo ba fosun o tori na nko ka pinre ka lari ah ikan gbodo ju kan eh ile olofa mo ju ko gbodo si daruda po kankan be o ojuwe karun lo wa o iwe ro infangard to jade laaro tuni bukata olorun o loju iwe karun ni mo ti ma be rajo mi iyen ninu iwe ro Nigeria Tribune eyi to jade nibete en to je adaju agba orilede Nigeria pe to je minister fe toro igbejo to fi ma won gomina iyen ijoba ipinle Adamawa Plateau ati ipinle Kaduna won ni awon ti tan o lati darapo mo ajo to npo wole sapo ijoba ijoba apapo orilede Nigeria lori igbejo iyen eto abajade eto igbejo iyen ti eka ileise ijoba apapo eto gajulo eto wa ni Elo Port Harcourt to so di mo bi pe ani ipinle Rivers won leto lati ma gba alekun owo ori lowo ori oja eyi waye latari bi aibejade igbejo yi o so pe ah awon oni faramo se ana ore seton lati satile fun ijoba apapo orilede Nigeria ani se awon seton se lati ko mi lo sile ejo e o awon lo seton o lati faramo ijoba apapo lati satile fun o se lori igbejo ohun le ti lejo tuga eye ka lejo tuga to wa ni iyen ni ilu Port Harcourt le ti won fi se atile yen fun ipinle Rivers ipin won leto lati ma gba owo ori ohun yen ni ipinle won ninu oro ti won fi lede won so di mi mo pe awon ti ko bi iyen awon to je awon adaju agba ni ipinle ohun won lo ti ko bi o lo si ile ejo boya e fa ye gba awon na ka na darapo mo awon ti ori si igbejo yi iyen ni ile ejo bo ti le je pe ile iyen adaju agba iyen ijoba apapo ile de Nigeria oni won ti o ti lo si le jo ku temi lorun lori igbejo pe laye ko jo o ile ejo giga atun ga julo won ba won se dajo yi won ba won ti nri ti ma jade iyen lori esi ile ejo yi o ni ile ni pataki jolo le ti je pe ipinle Eko tutu ko wi pelu to ti fun won lo te ati pelu ase pe ya inu e setan lati darapo mo ani ipinle Rivers te ti ri ti ori si idajo won laye awon oni gba o iyen ninu ipade ti yajo awon gomina gomina e ti won gbe ti to wa ni apa ariwa ti won se ni okuse to koja lo ti so di mo pe ah awon faramo o anise ijoba apapo lo leto se lati ma gbowo ori ni orilede Nigeria ni bayi o ipinle Kogi Savaragon won awon le gbeyin lati darapo mo se iye ijoba apapo ti o ma resi owo ori gbigba yen ni orilede Nigeria gbogbo e fe ri lekunrere e lo suju be karun iwe ro Nigeria Tribune to jade lowuro toni ekun eroyin ohun nibe lo ti jade ole mi kan ni ka ta olodun para palo ire ajo mo nse be mentes waju loju we keje we ro infanga to wa ni waju mi laaro ti toni o ni bi ti won tin je ko di mimo pe bi o ba so fin ko mo se se o bo fin ba ti wa bayi ah eno ka ma sora wa lo sora wa le sekiri ni o je je mo pe gege bo ntun be nu we ro yin laaro ti toni ajo kan mo nbe ti won pe ni United Nations educational ti won tin je ko di mimo pe yin e won ajo to je yin sector yin ajo to ri si oro nipa eto eko ni abe ambrada isokan agba nlaye ti je pe won je ko di mi mo pe bakan na ni won ri si oro nipa ohun ko to ni se pelu ohun to le mu oro eto eko te si waju ni pataki lo lawon ara awon orile ede to da be ni ko won ti dagba ti won ti ru gogo orile ede Nigeria ni awon ajo yi garadi ti won si n sese fun bi odun mokanle logbon bayi ti won ti finu lunu ti won si fi
o fi kunlukun ti won ti fe nuko lori oro ti ati ihati orilede kokan gboro ko si oro nipa eto eko orilede Nigeria o won wa nje ko di mimo pe nje je mo pe laarin bi odun mefa seyin bayi orilede Nigeria o ti begbe pe lori oro owo to je pe won ti fe nuko le lori ti won gboro mo na si pa ti oro eto eko nitori pe adehun won ni wi pe gbogbo to ba tin wole si orilede si apojoba orilede wi pe ida 25% ohun ni ki won ma fi gbo bukata lori oro ti eto eko ṣugbọn to da be ni pe orilede Nigeria ipa won o ti gbe agbara won o gbe won lakaka won o ri la lori oro ati le mu adehun se lati le ri pe won ko iha to da ju ti won ko lowo si oro eto eko won ko si lo o jeje mo ri pe gege bi ohun to nbe ninu iwe to nbe ninu royin laaro ti tuni won ni pe ohun ti won ti ereti lati akata ijoba orilede Nigeria ko ti e kere tan ko ma lo bi trillion 25 ati tontolo iyen 55.3 trillion laarin odun mefa ti e ki ijoba apapo orilede wa Nigeria ki won ti ko si ara akata eko won ni sugbon 3.6 trillion naira ni owo ti je pe ijoba orilede wa Nigeria ti won na ni to je pe ko ti e to ida mewa abele ntase 25 ni to je pe won reti ni agba nla aye pe to o ye ki orilede Nigeria ki won ti le nawo kolosham si oro eto eko ko ma si oro yen se lodi awon ajo asu ko ma si oro yen je lodi awon lewe ni to je ti ijoba ije lewe ipinle ni o tabi ti ijoba ibile won ni o nse ni laanu pe to orilede Nigeria o ti le takangbon won wa woye pe ah do to ati le ododo awon orilede meji kan tun be o tawon na loruko to je wi pe awon na o ti le peregede won ti begbe pe lori oro ida 25 won ni nina iyen wo ori to ba wo eto sina to ba wole wi pe ki won ma na ida 25% 25% ki won ma na sori oro eto eko won ni orilede Ghana ati orilede South Africa won ni sugbon bi o ti le bi won ti le je wi pe won o ti e ti na fe wo be won ni oro nipa eto eko won ke ma fi ku worun pelu ti orilede Nigeria ni o pe gbangba ni won fi sagba orilede Nigeria nitori pe ohun gbogbo n tesiwaju lori oro eto eko ni akata ti won ki lo wa se ti orilede yi to dabe ni pe adoreyin ohun ni oro eto eko ni na re njo lorilede yi o ewo oke pataki lara won lenu loro o je pe won tu ko lu lasiko yi o soro o ni pe de mo nlagun iye ara re ni o jaru mira o mo so nipa alagba femi gbaje bi amila nigba to n soro ni ewo ajo asu na gbianju awon legbe ma sofin na gbianju awon gomina na gbianju won sa pa won sugbon omi lo dabe ni popo jo ka lo n lo fi dabe ni pe awon kan won yi o siri bo siri o ewo inu wero in fangadi mo mo ti ka o oju iwe keje lo wa according to kadara eba debe eba lola lohun ola emi kan ni bukata olorun o loju pe kerin iwe le Nigeria tun to jade lowuro to ni o to jo mo fe ka fohun lowuro to ni te ko ko fa ti o ko se liri ti a ji gbona ku bari lojo mi alabaun de ka jo ni fe be ke be jade yen ninu we le Nigeria tun to jade lo wa ni gugun lo wa oni ti nibi ti awon egbe awon ajo isokan awon to je oluko ile eko giga gbogbo ni sori lede Nigeria tun ti mo pe eh o ti le loṣu meta bayo ti joba apapo ko lati mu adehun rese lori owo te ponjo to lati pese fun awon ile eko giga gbogbo ni se won yi lati bi satunse pelu san lara awon gbese je pe ile eko ije elogun lo won won ni bilionu 19 naira won le tawon joko yi tabili re po nigbati awon gunle eyan se lodi iyen ninu osu kere tawon ti fi igigun ninu osu kawa odun ta wa yi ta so be en to je are fun ajo isokan ye gbe awon ile eko ga gbogbo ni se mo so pa dokita Adansin Ezebe oloso ti mo la no de yi nigba to nba awon oniroyin soro o so ti mo pe o jo to je pe ko gbojumu to ki ijoba apapo ile Nigeria ki won se ileri ki won ti ko lati mu ileri ohun se won o je ohun to buru je pe ko gbojumu to o wa so na oro re to fi lede latare igba ipade tawon igbimo awon alase ajo ohun ya ajo isokan won ile eko ga gbogbo ni se le ti won gbe se won so pe ewo awon setan lati pade loni oloni lati se pade lati wo ona wo lawon tuse tan lati gbegba lati le je ki ijoba apapo ile de Nigeria ki won mo ipese awon si wa lori adehun ti won se o ati pe won ko lati mu adehun won se won ni pade ohun le to wa ni ile eko ga gbogbo ni se Gateway Polytechnic loni to wa ni ipinle Ogun lati le wo ona tawon setan tutu gbegba ninu ro ti yo fi lede iyen to je are iyen fojo ijo kan oluko ile eko ga gbogbo ni se orilede Nigeria o so na oro re o ni
ninu oni ninu osu ti o je osu kerin odun yi ta wo gun le yanse lode o na ti ko yi na won jojo ko yi tabili popo pe ijoba apapo so pe laaro osu meta awon ma san owo yi to si se pe won ko lati mu leri won se koda o se anole gbogbo ba won se sade won oni billion 15 laaro owo ohun lo so pe won se tan lati dare iyen si gbogbo awon ile eko giga gbogbo isi to wa lede nigeria lati le fi mu atunse ba awon bi to si da je pe o ti de gere miti je pe oni lo wa atunse le to si je bi pe mi billion many to ku won se tan lati fi son lara won gbese iyen owo osu osise le to kere julo ati awon to je pe jowo ajemonu to le se pelu awon oluko ile eko nu sibe sibe gugu won tin jo bebe soke ni gbagba bi pelebe no ma se ba fi lele pelu ijoba apapo ni dede nigeria to won ko lati mu ade won se oni bi toro no ma ku si gugu toro no ba ma gba ona tan ba se tan ma gba tan ma gba lati fi je ki ijoba apapo ko ranti adewo ti o se laarin osu meta fawo tona ma so gbese ti won isan won le ni la ma pade o nile eko giga iyen gateway polytechnic nipinle ogun lati yo ta ma joju oro na si e fe royan lekun rere oju we kene ni ke lo iwe re nigeria tribune to jade lowuro toni ekun rere royan ni bere ti ma ba pade ole mi kan ni pade ni ojumo nse be man tesi ojo lebe mi ton du ni loju kan na ami we wa nbe ni o loju we keje ni mo ti mo royin se be tesi waju o iwe royin kan ga to wa ni waju mi laaro ti toni pelu gboron ede yoruba kan ti mo fi se bi se gbe leyin royin o ko pe bo ni e se so won ni pe baba pa erin la katabu ka fi iwo iwu e hale garaga ogbologbo agbonrin kan mo ni safoni ti wo ti wo yoruba lo so be gbo ki mo ko o lo fa sababi ase mo ro o natari igbaradi sile fun odun tuntun to nkan lekun gbangbe yi lagbara olohun ba ti o ba temi ti re laye laye ati lalafia lola olohun oga ogo won pe osu ah osu awon osu to pe eyin odun won pe ni embarment osu bababa to je pe mo mu oki okan opolopo eniyan ko wa loke to je pe mo nderu ba ijoba be ni nderu ba awon abi emo gbogbo to je pe opolopo amo ko fun adura lori lilo ati bibo won wa wo pe osu osu to gbeyin awon osu to gbeyin to je osu baba bayi o ma ko opolopo ewu dani to je pe olodumare ni ma nko ni yo be to si je pe opolopo awon oni te bi won ma fe lo anfani osu ise lati rinrin ajo tun ni to je pe ijoba orilede nigeria ah lowo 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 ni pataki lo awon ajo ologun wa won ti duro tan o to boya ikun loloko boya takute ni o pelu awon ajinigbe pelu awon apanisayo awon amokun shika lorilede wa nigeria awon setan lati duro de won ni gbogbo agbegbe lorilede nigeria o gege bi on ti o nbe nu wero yin laaro ti tuni en ti o je oga gologun pataki ah chief of army staff lieutenant general frank yaya oun lo nje ko ni mo ko to won ti setan lati se ifi lole awon ologun to je wipe won didi ko lona to yato lati ri wipe won do ni gbogbo ekun je kun ta ni lorilede nigeria lori lilo bibo awon eniyan ti o mo rinrin ajo lo si ile odun ni o tabi awon to n lo raja ko to di pe odun de ti won o mo lore ti won si mo bori awon ologun to gbangba sun loye pelu awon irinse igbalode lati le ri wipe awon oko o mo lore won si mo bori ni gbogbo asiko yi ti osu baba bayi ko fi ni di osu isonu ni odun 2021 wo odun 2022 gege bi nton be nu weroyin laaro yi koda won wo awon agbegbe to dabe ni pe la si gbo bo fi be poju won ni pe eto abo yi yo to be fese mule nbe to fi de apa agusu orilede wa nigeria lai ni si oro igbesumomi ise kupa ni ijinigbe ati fipa banilo lona ito pelu awon iwa yan mo yan mo to je pe awon amokun sika seda ti won ma wu ninu igbo oni gbogbo re pata ni awon ajo ologun setan lati ko ni papa mara lati ma je ki awon emi awon eniyan ko wonu ewu ni won ba toku ko nu pari lagbara lohun ba emi emi ati ko ni wonu ewu lohun la se ni mari oju we keje lo mo wa according to kadara vanguard loruko weroyan won je o bukata olorun o loju we ke ni mo se wa inu weroyan nigeria tribune to jade lowuro toni lowo kiniri tunju lala iye ba se orilede ni bi se to je opo pataki na le lo orilede ni je pelu je aja fun eto mi ni orilede yi mo so ni po dokita kayode ajulo lanode yi ko ma ti ro are orilede nigeria mo so ni pa are muhammadu buhari o ne daruko ke se fi lede gbogbo to se atileyin fun oniwa janduku orilede nigeria ke gbe se menuba iyen ninu oro to fi lede fun gbogbo orilede nigeria ni ojo ayeye ominira
rara yen ti odun 21 le te fa gbo mole Nigeria so yen ni ojo eti to koja te so di mi o so di mo pe nipa sise yi o ro le fopin tin iwo jegidida kan ani iwa gbesimo mi lolokun jokan to se lori le Nigeria pelu lati le faye gba alafia lati tubo joba lori ile na yen lori le Nigeria iwaye ni ro to fi lede fun awon oniro ilanode ni lo Abuja le to je lati owo en to je akowi agbon tele yen fun egbe oselu Labour Party bako no o so no rore o na re orilede Nigeria re Muhammadu Buhari se gbagbe oro yi ni pelu be se se le pe a ni oro eto abo ko orilede Nigeria ki won fi okan bale iyen ninu isejoba yin to wa lori alifa lowo lowo o wa so no rore o ni nenu ke bi oro te fi lede iyen ni oju eti to koja e so eni awon to je pe fowo si ku ofimu iyen to wa ni akata ijile ise ijoba lowo lowo iyen to fowo si ku ofimu to je pe won ri si wa gidi dagan gege be se menuba o ni de kanu ati Sunday Adeyemo yen igbo o ni iwadi to nlo lowo lowo o ti fun bi pe opolopo awon to je pe won se atileye fun awon oniwe degrida gan yi won ni ah awon to je pe won lami laka lorilede Nigeria ni koda o menuba o ni lara won wa ninu awon mo legbe mo asofin je pe wa be lowo lowo gege bi iwadi ati tokunpin awon lo na awon meji to wa ni akata won ta fowo ti kun ofin mu ajulo ninu oro to fi lede o so ninu oro re o ni o jeun to pe o kan ni lominu keto oro abo orilede Nigeria to se segesege ko tubo ma da mo eto oro aja to poropo idagbasoke orilede Nigeria oni te ba le daruko won o mo da ju pe alaafia ma joba lorilede Nigeria oni daruko ni ko tuko oni nipa di daruko won yi eyi o mu won ko ju ije tun popon yen ni ba mu pelu ofin orilede Nigeria a ko wi agba tele yen fo igbe o selu Labour Party mo so nipa julo o wa ro gbogbo orilede Nigeria o ne je asatileyin fun ade Muhammadu Buhari lati gbogun ti eyan idojuko eto rabo to koju orilede Nigeria o wa fi kun oro re gege boro to fi lede o ne wo e ma je ka foju fo oruko ati ifilede oruko je pe won tasagere so oro eto abo orilede Nigeria gege bi oro yo o se atenumo re pe ah e ma gbagbe lerin yo e ma gbagbe adun yin fun orilede ni je pe e wo ni pe call of mo kan bale e de se to de kapa e yen lo ti le pese to abo to lorin fun we mi ohun dukiya awon orilede ni je ni pataki julo ninu isejoba yin to wa lori apere isejoba apapo orilede Nigeria to ntuko re lowo lowo e ma gbagbe lerin yo e se giri e foruko won lede keto arabu ko ba le fese mule doin doin lorilede Nigeria e wo e lo soju we kerin iwe ro Nigeria Tribune to jade lowuro toni ekun rere loye ohun nibe la ko sile wa pere pere ole mi ekan ni o kata lowo to ba jo ni je wo pe padu jo ko se le ri ari pe na ko ba ni jo mi ara ba won jo je mo pe loju we kokan abi la oju mi la ro ti to ninu woro fun gati nbe ni waju mi awon gbe bo won ni pe sakata para bayi la sin to yo ju mi ko ju mi bi o seje ko seje ah won tesi waju won ni pe ko ni pagba ta ni ba po lori le nbe kilu ade gan akuni to bara ni gbe ka ma to ba ni so odudu oro okan pataki lara won elenu loro ta ni okan pataki lara won gbaju gbaja la mi la kai ni to je pe o gbonu gboya dada lo le ni Nigeria to si je ojise olorun to fi kale si ilu sokoto olumọ nsoro pelu igboya laaro tituni eni to je pe gbogbo ayin mo ni o mo nsoro nipa Archbishop of Sokoto Catholic Diocese ijo olo kan pataki lara awon agbagba ijo aguda lele de Nigeria nilu sokoto ni o Bishop Matthew Kuka ana ode ilo soro o soro o tuto soke o foju gba latari iroyin to ka to paro ni o lohun na mu iroyin tesiwaju nbe o fi n je ko di mo pe ewo ka ma tara wa je ijoba to nbe lori alefa yi pe ohun o ti e mo be won se le soro won o iyen ti o je pe aare Muhammadu Buhari n tuko re lowo o ni pe ki lo burunu kede o gbere aye ko so to ki lo n to n jani laya lati so ododo won ni pe eni to wa ni ipo are ti tun wa n beru ara ni eruwo lo bere si ni gba ti ba se pe ko gbere aye ko se rere to ba ti le hu re eru kankan ohun gbodo ba yan mo ipo oro to ba ti dani loju ki mo ikose lete pe ki lo n to fe na are Muhammadu Buhari lati lanu ko si soro ki won te pepe ki won si te jade gbogbo oruko awon alatileyin awon Boko Haram pe lawon egbe sumo mi awon to ran won se won ni asiri re ti tu lopo yanturu lopo igba to n be lakata awon to n dari ilu
on be ni waju won on be lo wa re Muhammadu Buhari kilo de ti mo fe soro won wa je ko di mo pe wo mo rile de Nigeria otito kankan o fe si o a ko yawo kankan o si si be ni ko si ifinu han ra ni ninu eto ijoba to be lori alefa ti are Muhammadu Buhari n tuko re lo yo ma je bi on ti ojise oluwa Bishop Martin Kuka ti won so lana ode yi nitori pe oro won n se won ni kayefi on to le mu ki are Muhammadu Buhari ati awon ti won jo n tuko lu ki won mo beru lati le daruko ki won na nbe si da ki won te pe poruko awon ti o dabi eni pe won je alatileyin fun awon Boko Haram pelu awon isogbe won ti won jo n da duru won ni awon ara ilu fe mo asiri si ti won be lowo yin ki se pe n ta ti mo yi pe o ti to sugbon be si wa n gbe won pa mo yi o lagbara bi ki ba se pe yin gan wa ninu won o ye ke ti daruko are Muhammadu Buhari e soro soke aye fe gbo gbo eyan lase te ti ni oruko awon eyan won yi lowo te ti fun mi file te ti ri di ododo e je ko mo orilede Nigeria o mo e ma so wa sokunkun a fe mo won ki dajo ododo ko si jade ki gbogbo to run le ko tan kala fi ajoba orilede Nigeria ba tin fe nu oluwa mi ewo e fe mo pa ron yi dada ojuwe kokan la le ti ba pade iworo ifanga to jade laaro toni olemi akan ni bukata olorun o loju iwe kerin le logun mo tun si sigbere ani yen ninu ve royin Nigeria Tribune e to bode lowuro toni latari bi o ti eku bi o se pere te bayi ani keto idibo iyan ijoba yen gomina ipinla Anambra ani ko waye ajo olominira tori si oro eto idibo lorilede Nigeria o ma ti fi aidunu won wa ati bo ti se nko won lomi nu sise lori bi eto abo ti se se segesege si ni awon agbegbe yen ni ipinle Anambra eni to je ama joyi won so noro yi nibati won kan si ile ise iroyin yen pelu awon to je lenu loro kokan ani lori eto ati idagbasoke lati le pe eto abo tuba fese mule dada ye fun gbogbo awon sise yo ri si isakoso eto idibo awon ye fun awon ile ise ajo to ri eto idibo lorilede Nigeria ni loro un ti e to je commissioner agba pelu alaga pelu to ri si oro tun lo ati oludara ilu leko lo ro eto idibo fawo igbimo hun mo so nipa versus okoye o lo so di mimo oni gbogbo eyan lo lo fe ijejoba wa ara wa o no ro igboro ko wa lominu lori bi eto oro abo to se segesege ohun la si gborogbodiyan to je pe o ti se nton pere kaakiri bi no ri papa yen ni ipinle Anambra o ne ti mo ipaya ipaye koko ati bi pe aibale okan pa won latare bi awon ti se pese pelu seto fun igbaradi eto idibo yan gomina ipinle ohun o wa so na oro re o ni awon ti ajo ohun ti se to lati pese yen lati sakoso eto idibo ohun to je pe lati bojuto eto idibo yan gomina ipinle Anambra o ni won to egberun lona 25 ati 9 to je awon osise le to je pe ko yo awon omo ajo agun baniro to je pe won se sin lowo lowo to wa ni awon ile eko giga giga lo orilede Nigeria yen fun igbaradi ati fun asiyori eto idibo ohun yen eto idibo yan gomina no ma waye ni ipinle Anambra o wa so na oro re o ni gbogbo won to pese yi e ja ran ti pe omo wa ni won o kuda gbogbo won papata lo je pe omo wa ni won se to ti se bi pe a gbodo daju pe eto abo to lorin o wa lori won o kuda to fun gbogbo won osise e ran ti pe kan na ni gbogbo wa le ti se bi pe a gbodo ri daju pe gbogbo ila kaka won lati pe to abo eto idibo ohun o lo ni rowo rose ko ja sasan pe lati ri pe eto abo to lorin o wa fun o pelu lati le dekun awon iwa jagirijagan iwa to je pe ko bojumu ati won wa lara sigbo eto sele ni ipinle Anambra o ni ko so meji o bi ko se pe ki eto abo awon osise to awon osise ajo won atawon ma gun baniro ta won gba lati sakoso eto idibo ohun lati lo ni rowo rose ko ba le fidi mule dandan idire to se nkan olomi ni sugbon sibe awon yo ro pe awon test waju lati ri pe abo to lorin o wa fun ofa aseyori eto idibo na e fe royen won lekun rere e lo soju iwe kene le ni ogun iwe re ni joint tribune to jade lowuro toni ekun rere royen won nibe le ti ma ba pade to pere me kan yo kata odogun ni ajo mo se be man test waju to se ni dede sibi in sare mu royin ni papapa alagbere mi to lo ni loju kan na wa mi lo ni do kan lai boro ifan guard ni royin ti mo fe fi card egbo enle fun abala akoko laaro ti toni o nibi ti yoruba ti je ko ni mi o pe balaso ba paso re la ki san ko arajo ba fi nu le bi o ba pera bi o ni nigba ba gba re le nkara akara won ba fi kole babata nje je mo pe awon ajo kan mo re o ti kora mo jo ni apa rin gbogbo orilede wa Nigeria mo so nipa melobet ti won be sin
soro la to da oro yi to niye lori to n be si gbe no mo ile de Nigeria ba are Muhammadu Buhari soro won ni are Muhammadu Buhari o ipo te mo wa ipo elege ipo aponle ni ipo ti gbogbo mo ile de Nigeria o ni gbagbe nile loki nile loko lodo leyin odi ni o won ti ti aye gbogbo gbagbe ba se lo sa yin lugo asiko te lo n po pata gbogbo re pata itan bo wa salaye won ni pe se ri owo orile de wa Nigeria ta mo si naira yi won ni iya mo tin je lawujo awon olowo to ku won ni are Muhammadu Buhari e mo e wo woro ko fi sada lori iya to n je owo naira ti gbogbo owo naira gbe dollar o fo naira leti pastor le olon ka bo se fi aje Nigeria Nigeria naira e mo ja tarawa je won ni owo owo le okiri to n je gaba lori owo orile de wa Nigeria yi ti gbogbo awon alase si n woran se o ni basa nje bo se ko mo rire kilode to fi je wi pe ijoba to n be lori alefa o le dola naira ku lowo awon owo ajeji to n je gaba lori owo le wa be si re ara mo kan ra du nitori bi awon owo se n je gaba lori owo wa be ni nkan won si lorilede yi o be lara ni opolopo awon eniyan ki ona bayo awon be ni awon royin o eyin ijoba to n be lori alefa ko to di pe fi ipo le e je ki naira o niye lori pada tori olodumere awon owo agbegbe tabele won tun ti bere sin gba naira sotun ati tosi won ti fe mo foju re gbole won ti fe mo yeye naira mo wa lowo ah owo to niye tele ah baba lo sile adulawo mi to sunmo agbangbangban angara debe ni sugbon lowo yi ki lo n to n sele ge bi on ti awon ajo yi ni arin gbogbo orilede wa Nigeria ti won so nigbati eni ti o je gege bi olori fun awon ajo ohun alagbe jo obuka to la ona na mole o ni e mo gbagbe o odun 2015 o ni leri to lagbara ohun na ni ijoba ni won se fun wa nigbati de gbe oselu All Progressive Congress ta mo si APC won so fun wa bi pe ba won ba dori alefa awon diru awon digba be si re owo orilede wa Nigeria yo di owo ti ara yo mo ponle ti won mo du lati oke okun won ni sugbon se ki se abe koko abe obe dana he abe adogan la fi owo naira si bayi o ipo wo ni naira wa legbe awon owo to ku egba wa ijoba oju kokanla lo wa iweru fangad to jade laaro tuni to oni e seun olope se o e te fi fe ba wa je patapata dupe lowo ajosepo ogun ni baje lase e ba kan na akigi wa le ise yi disnale banse eni wa le se ori du fun agbon to fi mu lase ni wa ni reyin adupe lowo yo lai gbagbe lo button wa lowo tuni olua se fun mi ajipose ba kan na en to ba si ori ero te fi wa facebook live to fi dori ni sadik akimbolu e ta se happy birthday si smo odejo bi baba baba ni ori okuta baba openu elepo ori odu okuta ni adupe emi o se ponu la ka si mo ranti awon eyan wa taiwo ati kende adegbodu ninu lojo olorin emi lawon na olorin emi like gbagbe sanusi side that ayomide Eh,